والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أتوقف فلما با مكي بو أباري جو مسلمي جاك جادو أيتي أكو ما يوم عرفة أي تكون فالما إد الحاجة قولم قديكي وباولاي قيسو قلق بوريناني أي الحمد لله إتاجي تموفي تواجي نوما باز بودية ونكوي إمورا أجو عرفة li ti o je ola ati ni to nbo yin na ki ni pe akisi wa si pe ojo yen ojo kan to pataki laye fun gbogbo awa musubi nitori pe ojise nla Muhammad sallallahu alaihi wasallam won lo toka si fun wa bi pe ojo arafa yi oje ka mo pe ma mi yaumin aksaru an yahtikula fi kosi ojo kan ti ogoro awon eyan tolorun oba ma bopa bose ina ko lo lorun won in yawmi arafa toto ojo arafa ojo lanlan debi wipe ojisinla Muhammad sallallahu alaihi wasallam won salayi fun wa pe koda awon malaika won jowo ojo yen pe won ma beere pe ngba ti olohun fun ara ni won so kale si samahi dunia si sama aye olohun fi sapojuwe si sunmo wa to won sunmo wa ngba na ni pe won so kale si sama aye lati awon malaika na wa kun nibe lati wa ma be lati ma beere pe gbogbo eyin eru mi yi nte ba fe ma se awon malaika funra won na ni won wa wo pe ah kini yo je kini awon olohun oba kila awon eru re kini won fe to bayi olohun oba wa n salaye fun won pe koda bi ese won to ba to dede ye pe okun won olohun won foriji bo si sanu a fi mo ojo pataki ti ojo yi to je ninu igbesi aye wa alqur'ani kerim o wa toka si fun wa pipe alyawma akmaltu lakum dinukum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum alislam dina ojo ti aya yi aya qur'ani yi to sokale anabi wa ni o wa ni oke arafa ni olohun ba baliki ola yin wa so fun pe alyawma akmaltu lakum dinakum mo ti pari esin yi lati jo ti awon anabi olohun ti won jise bo an jise olohun mo se to anabi olohun se to gbogbo mo se to iye won lapapo loyin oni ise yen ti pari ko se nti olohun gba wa yi kankan mo so ojo yen olohun wa to pe what mom to alekun ni mati mo pari idera mi lori yin waroditu lakum alislam dina mo wa yoni si fun islam ke mo fi lugbisi aye fe nti o ba ni asiyori layata alkiyama olaju yin ni esin yin ni ilakaka yin te fi lole ni so atijo ti aya e ti sokale ojo ta aya e sokale lojo arafa o je pe ojo ayo kan lo je fa wa muslimi ka fi le ma mo wi pe esin o Olorun pe tan sara wa pelu ojo yi ojo yen o pataki gan ninu igbesi aye wa bi pe ojise Olorun oba a ma duro ni oke arafa yo mo wa be Olorun pelu gbigbe owo re soke yi ma na ro ni yo mo wa be Olorun toro mo wi pe ojo yen ni gbogbo agba nla ni gbogbo ojo to wa laye ko si ojo to da to mo gege bi oru to da ju laye òun náà ni ooru laylatul qadr àmọ́ ọjọ́ tó dáa jù láyé ọjọ́ arafa ni
alkurani kerim olorun to waju fun wa pe wasamai zatil buruj wal yawmil ma'ud wa shahidin wa mashhud olorun fi ojo yen bura o fi ojo wal yawmil ma'ud ojo ta sadehun awon afa ni alqiyama ni ojo alqiyama ojo gbele wa shahidi wa mashhud awon afa ni mo ninu tafsir won to ka si pe ojo arafa kojo oni oni wa shahidi so ojo ti a pe jeri ojo arafa ni ojo tolorun ba mu pataki bayi to fi le bura lori oro to fe so pe ojo kan gbogi ni igbesi aye omo edani tolorun mo fun aforiji atanu re kaakiri awa musubi lake jadu aye ninu pataki ojo un anne muhammad sallallahu alaihi wasallam o je agbo yi pe alharij arafa aj gaga fun re arafa ni ta ba ti yo arafa ku nu aj ku si aj mo alhaj arafa ta nabi wa sallallahu alaihi fun wa yi bi o ba re eyan ninu awon to ba lo si aj to ba re to ba ku pe ategun oxygen loku ti ma ngba won o gbe taaye re to n wa lagba mi aye sorun won o gbe pelu ambulance lati lo gbe duro ni orile bi ti a pe ni arafa won o gbe duro nbe tori ikeyen lati gba ti asko duwa ti ile o fi su ti orun o fi wo ike olorun oba ni ojo un kosi ru e olorun oba ni ki ola o fi wa gbe kale fun wa ka mo pe ojo arafa yi bo se pataki to ni abi olorun ko mo sa si wa lanfani pelu bi to se kosi ina pelu arafa ibanujẹ lanla to wa fun wa oni pe ogoro awa muslimi lodun yi a ri aji se irun to sokun fa be olorun sala wa nbe ara to sokun fa re ohun ni corona yi to npe to pe won ro pe virus lo fa yen ni pe kokoro kan tan pe virus ko lo fa corona abi olorun ko lo ba ka ko ba wa ka ku ko ba ka ku ama yato si corona ti kokoro corona teyan to na to wa sokun to won sokun fa ara ipadanu ike lanla tolorun fi si aj ati arafa fa won to wa nibe ati arafa fa wa ta wa nile ara padanu to ko ba won ti o ye ko wa nibe to pe ni gbugbu agba nla aye afa won ton ba wa lati le saudi ani kan lolorun ni kun o le lo be gbugbu agba nla aye olorun kadara ti kun kapo fu ni wa nibe nitori ibi ti won mu wa pe tori corona amu se ni laanu o tun ba ninu je wi pe corona teyan na nbe ato si ti kokoro awon opolopo awon ti won toka si ra won ge bi asiwaju nu awujo awon muslimi bi apojuwe ta ba wole saudi bayi bi won se ni koni si aj ninu odun yi be na ni won ti pese kale to npe ni MDL Beast Festival ojo idije orin e to won ti bere ni 2019 lai gba ta ti lo aj yen ni won ti n se ojo ayeye imo jo imo yo imo fi asa ja ile ti saudi ti awon arab lati fi lole to ko gbogbo awon olorin ja ile aye ti bi deru manhaj opolopo won ni won ko wa sibe ti won si n bo ole iru todun yi ni se bayi 22 February 2021 na won tun pe apejo sibe awon ti won council aj awon corona eyan awon kan won na ni won wa fi lole pe Beast Festival yo waye ni 2021 is that Beast Festival to won se ni 2021 ni on 22 to won se koja ni 22 February 2021 as well as ri a ri kini a ri haji ti wa si olorun ko mo sa ko wala ibanuje lanla lo je fun wa tori pe a ri pe corona meje bi to wa yi
àwọn méjèèjì àdánwò ni wọ́n jẹ́ fún wa nínú ẹ̀sìn wa. Tá a bá bọ́ níbi títí kòkòrò sálé bọ́m̀bì tàwọn èèyàn yìí nítorí pé tí èèyàn bá wo bí ìgbà tí o ti tóṣù kan sísìn 29 June tó ṣe déédé bíi Zulukada ti Hajj ta pé ara àwọn oṣù Hajj náà ni. Tí èèyàn bá wo àpèjọ England àti Germany tí wọ́n ń gbá bọ́ọ̀lù ní bí stadium yẹn ṣe kún tó àti bó ṣe pọ̀ tó láì bìkítà ọ̀rọ̀ corona láì bìkítà rẹ̀ èyàn ó mérí fún àwa mùsùlùmí pé ọlọ́run irú àwọn aṣíwájú wo ló kó fún wa yìí nítorí wípé ó kún fọ́fọ́ tó yẹ pé àfiwé rẹ̀ àfìgbà tá a kójọ lókè àràfá òun náà ni àwọn ẹ̀tọ́ wọn kójọ ní stadium yìí láti wo bọ́ọ̀lù ìpàdánù yìí tó wà fún wa àtọ̀lọ́dọ̀ ọlọ́run mọ́sàlàwá lọ́wọ́ kòkòrò fáírọ́ọ̀sì ọlọ́run kó tún là wá lọ́wọ́ àwọn èèyàn táwọn náà tún jẹ́ kòrónà fún wa lórí ìtẹ̀síwájú ẹ̀sìn wa kọ́lọ́run wá bá wa ká gbogbo ẹ̀ kó ibi àṣìṣe tó bá jẹ́ àṣìṣe wọn ọlọ́run kó sàmójúkò fún wọn kọ́ bá wa yí wọn padà sí dáadáa kí ìfẹ́ ẹ̀sìn kó múmú láyà wọn kó wọ́n fi ṣàkóbá fún àwa mùsùlùmí tá a fẹ́ gbìyànjú láti fi ìgbésí ayé wa sí lọ́hùn àfi ọ̀rọ̀ ọlọ́run àbí ọlọ́run irú àánú yìí lọ má ṣàfikún ká gbogbo wa lágbàláyé alhamdulilayi. Èkejì tí mo fẹ́ ká kọ́ lẹ́kọ̀ọ́ nínú aráfà ọjọ́ aráfà òun ni pé anabi muhammad sallallahu alayhi wa sallam kún fún wa ní àdúrà tá a sì nígbà tó ọ̀pọ̀lọpọ̀ wa tá a láǹfààní àti lọ àdúrà tá a níbi fún wa òun ni ṣẹ́yídà lọ́hù òun ni ilá wàhádà owó la ṣe rí kalá láwọn olùmọ́lẹ́kọ̀ ọ̀rọ̀ alhamdu ọwọ́ aláàbò lè ṣe ìkàgbé òun là nẹ́bì fún wa pé ká máa ṣe pé àdúrà ńláńlá ni lọ jẹ́ fún àwa tá a bá wà ní tá a láàyè lọ aráfà àtàwọn tó wà ní aráfà náà káwa náà ká dúró ká ṣe lọ́jọ́ yìí kò mọ bẹ́ẹ̀ nìkan àwọn àáfà wọn ànẹ́bì sọ̀tọ́ làwọn tó gbé wá lòun pé ká gbàwẹ̀ lọ́jọ́ yìí fún àwọn tó wọn bá ní ọgbẹ́ inú àbárùn kan ara àǹfààní ńláńlá àwọ̀ yẹn kò kí ń ṣe dandan àmọ́ àǹfààní tó wà ń bẹ̀ fún wa èrè ńláńlá ni tọ́lọ́run bá yọ̀dá fẹ́ dà then àwọn àṣkáàrò kásì tahmid alhamdulilah kásì tahlil láìlá ilàlá kásì subhat subhanallah kásì takbir allahu akbar ara àwọn tó yẹ ká ṣe lọ́jọ́ yìí tó yẹ kọ́ pọ̀ ní tó yẹ kọ́ pọ̀ torí ọjọ́ kẹni kò wá wọn bẹ́ẹ̀ nìkan àwọn àfà kọ̀ọ̀kan wọ́n tún wáá júwèé fún wa pé nínú àyà tọ́lọ́wọ́ bá nífẹ̀ẹ́ jù nínú quran táwọn ẹbí ṣàlàyé fún ibi masoud kò ní àtẹ kò sí àwọn wá fi ń jòwèrè pé oríire ijọ́ náà á tún ṣe é púpọ̀ nítorí pé ọjọ́ tọ́lọ́wọ́ bá nífẹ̀ẹ́ jù ni ta wá kí àyà tọ́lọ́wọ́ bá nífẹ̀ẹ́ jù àwọn apá kan náà wà fáwọn tó ní pé nínú súrà tọ́lọ́wọ́ bá nífẹ̀ẹ́ jù nínú quran kò ní súrà tóun fatia kò ṣe é má ké ni gbogbo nǹkóhun nírun ní ìbádà tí èèyàn bá ṣe yálà èèyàn fẹ́ kírun jimọ̀ ni èèyàn fẹ́ kírun sukula ni èèyàn fẹ́ kírun ọ̀rọ̀ yẹn kan ni èèyàn fẹ́ kírun nafila kan ni súrà tóun fatia òun la kọ ni súrà gbogbo nínú ọgọ́rùn-ún kan àti mẹ́rìnlá tó wà ní quran òun nìkan la kọ ni gbogbo yòókù àfikún ni làwọn àfáà kan fi wò ó pé ayé àti pé ọlọ́run àsúrà tọ́lọ́run nífẹ̀ẹ́ jù ní quran súrà tóun fatia wọ́n fi wo òye pé kéèyàn tún ké inú ọjọ́ yìí náà kó tún fi tọrọ kọ́lọ́run kọ́ mọ́sá gbà fẹ́ nínú ọjọ́ wa ní ìbàdàn èyí ò jẹ́ gi ẹ̀kọ́ táàrí ní yom arafa àǹfààní tó wà fún wa fún iléyá kò fẹ́ ká ṣe àǹfààní lára ànábì ibrahim alayhi salatu wa salam ní ẹni tí ọlọ́run ọba tó sàkẹ́ lẹ́ni tí ọlọ́run ọba ẹni tí ọlọ́run ọba tí ó yàn fún wa torí ọlọ́run ọba pé mi láta abikun ibrahim wa sama kule muslimi na mi kọbìrì babalá bàbá wa ni ibrahim ọlọ́run òun ni ó fi islam ìjẹ́ mùsùlùmí ó fi porí wa ọlọ́run ọba ó ṣe àpọ́nlé ńláńlá fún ànábì ibrahim ó tún wá sọ fún wa pé kọ́dí ká nẹ́tìlá kún úsùwàtún asanàtún fi ibrahim wà lẹ́dí iná máa wò
àpèjúwe ńláńlá láàrí lára ànábì ibrahim àtàwọn tó wà pẹ̀lú rẹ̀ nítorí pé ànábì ibrahim yẹn ó pàtàkì nínú ìgbésí ayé wa nítorí wípé gbogbo ọ̀nà tọ́lọ̀ mọ́ fi dán ìyàwó ọlọ́run fi dán ànábì ibrahim wò ọlọ́run wá páàsì rẹ̀ ní pé lẹ́yìn ìgbà tó páàsì ọlọ́run láti sọ pé ìníjà ìlúka lè ná sí ìmáàmù àṣẹ ó ní ìmáàmù fún gbogbo àgbàlá ayé lásìkò nígbà pátápátá ìwọ ni ìmáàmù gbogbo aṣíwájú kí ni ànábì ibrahim ṣe tọ́lọ́run fi yàn gbogbo àdó tọ́lọ́run fi kàn yàn ó fi àdánwò kan látara bàbá rẹ̀ bí bàbá rẹ̀ bó ṣe ya kẹfìrí tó ànábì ibrahim ó gbìyànjú bóo ni bàbá yìí ó sì jẹ́ mùsùlùmí òdodo bóo ni bàbá yìí yóò ṣe jẹ́ mùsùlùmí òdodo kí la fẹ́ ṣe pẹ̀lú bàbá yìí tí yóò fi tẹ̀lé ojú ọ̀nà yìí ànábì ibrahim gbìyànjú kódà àwọn èèyàn máa ń sọ pé ànábì ibrahim ó tọrọ àforíjì fún bàbá rẹ̀ ànábì ibrahim kò ṣàdédé tọrọ àforíjì fún bàbá rẹ̀ ànábì ibrahim gbìyànjú ó wá rò pé bàbá àwọn èèyàn tí ó gbà ni ẹ̀rí tí mo gbé sọ̀rọ̀ bí bàbá rẹ ni ya abati láta abudu shaitan iná shaitan kanu lirahmanu asiya wọ́rọ̀ bàbá mi má ṣe shaitani tẹ̀lójú ọ̀nà ọlọ́run ni torí pé shaitani olùsẹ́lọ̀ ni gbogbo ohun tó gbà lórí láti pe bàbá rẹ sójú ọ̀nà bàbá rẹ ò tẹ̀lé ẹ̀mí ibrahim ẹ̀mí tí ó rọ̀ láti fa àyàn sójú ọ̀nà tọ́lọ́run ọba ni torí pé ọlọ́run ọba fúnra ẹ̀ ó láti sọ pé iná ibrahim kan láhàwáwù hẹlíìm nítorí pé ibrahim tẹ́rí yẹn ń bẹ lẹ́ni tọ́rọ̀ tó ní sùúrù kìí sẹni tí máa dájọ́ orí ibú fún bàbá rẹ̀ bí bàbá rẹ̀ ṣe ya kẹfìrí tó kò dájọ́ orí ibú fún nígbà tó hàn sí bàbá rẹ̀ pé bàbá yìí kò ní tẹ̀lé òun kò sì ní tẹ̀lé ojú ọ̀nà òun ló sọ pé iná bọ́ra omi mo yọ pa pẹ̀lú wọ ẹ̀yìn àti mo tẹ̀sí mo yọ pa yọsẹ̀ kúrò ìgbà wọn ànábì ibrahim tó dìde bẹ́ẹ̀ so ànábì ibrahim yìí ẹnìkan tó fi gbogbo ìgbésí ayé rẹ̀ lè fọlọ́run ni ọlọ́run ọba júwe ibrahim fún wa ó fẹ́ ká o gbogbo ọ̀nà téèyàn máa ń gbà dá ìyàwó tó ń gbà dá wò ibrahim pass débi pé ọlọ́run ọba lẹ́kíọ́lá òun gan fúnra rẹ̀ ó láti sọ fún wa pé ibrahim aṣíwájú kan ni nínú ẹ̀sìn wa léyìí tó yẹ pé kò sírú rẹ àfàdé muhammed nìkan ló gòkè rẹ so látàrí báyìí alukur'an kerim ó wá júwe fún wa pé ànábì ibrahim náà ó dúpẹ́ fọlọ́run torí inú àdánwò tó fi kàn ní pé lẹ́yìn pàpọ̀ ọgbàfà fọlọ́run ọba wọ́n sọ sínú iná òbí rẹ gbógun tì í ó dúró tọlọ́run kọ̀ wá mọ bẹ́ẹ̀ nìkan ọlọ́run wá dán wò wípé kó gbé ìyàwó rẹ̀ ájára kó gbé lọ jìnnàjìnnà ní kaaba ní maka ó sì gbé sí maka débi pé ìyàwó náà ó kó sí wàhálà pé ibrahim ṣé kí ló mú ọ gbé wa wá bíi iná ànábì ibrahim ò lé sí ti ọ́fọ̀ fún torí ọlọ́run lọ pa á láṣẹ ìyàwó rẹ tó wá bèèrè lọwọ rẹ pé sí ọlọrun ọba rẹ lọpọ láṣẹ nítòsí oní bẹẹ ni ká ní bẹẹ ni mo gbà fún ọlọrun ọba ó wá wò pé ànábì ibrahim togbótogbó ànábì ibrahim ọlọrun sì jogún ọmọ fún un débi wípé ànábì ibrahim nígbà tí màláíkà lọ fún un níro wípé yóò bímọ ó láti mọ sọ pé fábímọ tó bá ṣirú irú ìró wo leléyìí pẹ̀lú mo ṣe dàgbà tó yìí tíyàwó mi ti dogbó tèmi náà ti dogbó ọlọ́run ọba bá ti máa ń ṣe nǹkan tó wùlù nígbẹ̀yìngbẹ́yìn ọlọ́run ọba padà ta ànábì ibrahim lọ́rẹ̀ ọlọ́run ọba fúnra rẹ̀ ó padà ta ànábì ibrahim lọ́rẹ̀ débi pé ànábì ibrahim padà sọ ó ní alhamdulilahi alẹ́dì wa abali alakibari ismaila wa isi akọ iná rọ́bì lásẹ̀mí odò a ọpẹ́ fún ọlọ́run ọba bàtọ́ yẹ pé ọta mi lọ́rẹ̀ tòun tí mo tòun togbótogbó mi yìí ọta mi lọ́rẹ̀ ismail àti isaac
anabi ismail ogba anabi ibrahim ogba fa tayanya folom olon fili ta lore arantile ya wa fe so fun wa ohun ni wipe anabi ismail un gan fun rara re nigbati olohun oba fun rara re to lo fe da anabi ibrahim o pe in to ni fe du pe omo to fi wa rugbo arabi to wa dagba tan to lo wa ni o wa ni kolo dungbu re kolo dungbu omo na ha anabi ibrahim o wi fun omo re o ni o so fun omo re pe ah ire omo mi o ya bunaya ya bunaya ire omo mi inni ara fil manami an asbahuka mo ri inu ala mi pe mo lala pe mo dumbu re anabi ibrahim wa ni ah anabi isma o anabi ibrahim wa so fun omo re von zuru maza tara kini wo yere si ti mo so yi kini wo yere si ti mo so yi awon mufasir ja gbo yi pe anabi ibrahim idi to fi be lo omo re pe kini wo yere o fe mo se omo to n toro lodo olohun oba ninu alquran to olohun oba gbuwe fun wa pe anabi ibrahim to pe robana wa ba afifi im rasula o anabi ibrahim ti guru pe ojise kan be to je oga gbogbo ojise tapo gan ni ogangan gbogbo ojise to mo pa anabi muhammad sallallahu alaihi wasallam anabi ibrahim ti wa toro re fun ra re wa ba afifi im rasula olohun ba mi gbe di ojise kan laarin won wa fe o pe se abi se le ismaila yi ni o se pase ojise yen ni ka lohun ba ni yo fi re ele yo gba fa bo se wa so pe vanzur maza tara kini wo ye rembi ah nabi ibrahim alayhi salatu wassalam un ah ibrahim nabi ismail wan if al ma tu umar ire baba mi to lohun ba ko lase mi o so ohun ni ko se lori mi bisadeu anabi ismail lo wa sokunfa layin re eje re ebi re anabi to waye layin la anabi to waye awon ran quraish awon ni eje anabi ismail to fi wa di ke won bi anabi muhammad sallallahu alaihi wasallam to fi adua ta anabi ibrahim won se to fi wa gba lori bibi anabi muhammad olohun o fi opolopo kan ta anabi ibrahim lo re ara re ni pe ta la anabi olohun ba jari lara re inu gbogbo eyan tin be laye to ju anabi ibrahim lo anabi ibrahim o bi ismail o bi isaac fura re o bi yakub fura re o bi yusufu ninu ran yen iran musa iran dauda iran suleimana iran musa iran arun gbogbo won bawon latara anabi isaac to je iran anabi ibrahim ti sara to bi ka tun wa so ti anabi ismail ee ti ipare ni anabi muhammad to wa eleyi je lanla ni be oye ta wu nbe ni pe igba fa eda olohun o kin ra lare igba fa anabi ibrahim olohun o ra lare lo fi fi omo daada lo fi ta lo re ta wa na ba gba fa folohun ta fi ra le folohun olohun ni ra wa lare ajire aye ajire akiyama ka ba ta lo safat mari wa ta nsa arafata adusi anabi ibrahim atani anabi ismail olohun fi ta lo re awon olohun fi ta lo re e wo iran ti won to wan be tin to continue laye doni ta gbagbe gbogbo to ba ti olohun oba na bo olohun o si ni gbagbe re niyan to ba fi gbogbo ara to fi jinki olohun laye eko ti o mo je ti gbogbo awon ta won mo pa pa julo ninu odun leya yi o ni pe iyan ni anabi ibrahim alayhi salatu wassalam obi to bi keferi ni o se o gbiyanju bo ni o se je musulumi ko ri musulumi je sibe o se suru pelu re baba je keferi omo je anabi olohun oba are ko tolo fe kari ni to bi wa ba je keferi yi o ni ka mo sori re yi o ni ka se si owon yi o ni ka se tembelekun si won yin pe ka wo ona wo lagba ri orire ọdọ ọlọrun lara wọn akáṣe bọlọ sí kádàrá tán bá kú wà ní kankan tájogun lára wọn a rí àpèjúwe yẹn lára anabi ibrahim alayhi salatu wasalam èèyàn ni ọmọ nuhu anabi nuhu alayhi salam ọmọ tiẹ bí anabi ọlọrun ó bí kéfèrè ọmọ
kiveri lomo anabi olohun oba ni baba re de bi pe anabi no ifi omo gbe un lati ma so gba ti kan olohun leti pe ah olohun inna ibni min hali wolo ni ko omo mi ko awon ara ile mi ki ko won sinu moto omo mi na ara ile mi lo ni aisa min hali ki sara ile re innahu amalu ghayra salih ah iwa re oda awon ti wa won da ti mo fi mo je mo ti mo fi yan ara ile ke se eje nikan latara agbagbo yin le mo fi so yin da ara ile ti na omo re o sinu ara ile anabi ibrahim anabi no anabi olohun ewun to bi ohun to bi ka tun wa woye lo si odo anabi ibrahim bakana omo daada o jari lara anabi olohun ba o no tun wa sanabi olohun ba ohun ni anabi ismail alayhi salatu wassalam anabi ismail olohun oba fun rara re o je akanda to gba fa fun baba re pe baba won o fi won se gbogbo to ba wu apolo lo ba po lase baba je ni re omo na je ni re ori re leyi olohun oba se fun wa fun gbogbo en keni ti o ba fe sori re obi re obi o obi ibu obi o o le jo mo re lara won gbogbo le olohun fi sapojuwe fun gbogbo awon ti o ba je omo olohun ko mo sa je ki awa atawon idile wa asori re anabi ibrahim alikiyama lo po mo re wa o si mo o ko wa leko pe ta ba fe wa aye a wa aye alala fo mo wa ta ba ko mo yin te fe si ko te je ko o gba fa fo lohun e ri aye la re e tun ra le ko ti ni padanu alikiyama ko wa mo be nikan fun gbogbo awon iyawo to won ba dogun fun wa ta ma je iyawo leyin ki gbogbo awon okunrin ka je to gba fa fo lohun kawon iyawo wa na ma je eyan buruku ari apojuwe iyawo buruku tolohun gbe sodo eyan daada ara iyawo buruku tolohun sodo eyan daada o na ni iyawo no ati iyawo lo tolohun ba ni daraba allah masala lil ladina kafaru imrata nuh wa imrata lut ipe iyawo buruku ta sapojuwe ta wa fi kale sodo awon anabi olohun amo ko sori re nbe bẹ́ẹ̀ la rí àpèjúwe yẹn dáadáa tọrọba láwù mọ́sálá lílẹ̀ ìdínà àmọ́nù àwọn ìyàwó dáadáa tẹ pé àwa fi ti kẹfẹ̀rí ìwọ ni asia ìyàwó firaawu ìyàwó firaawu ọlọ́run ọba ṣe lẹ́ni àlìjẹ́nà ó ṣe ìyàwó tọrọ kọ́ tó gbé sọ́dọ̀ nógù àti lùtù ó ṣe wọ́n lẹ́ni iná lọ́ni akíla ìdí ula náírà máa dà ilé àmọ́ ìyàwó ti firaawu náà ń tọrọ ọlọ́run ọlọ́run bá sì jogún àlìjẹ́nà fún ó fi hàn láti ayé èyí pé èèyàn lè wà lábẹ́ èèyàn bú tí ó sì sori rè ń bẹ̀ ara ìyàwó dáadáa òun náà ni asia akádà rẹ̀ sódò èèyàn bú àbí òun sori rè apá wa lè rí ìyàwó dáadáa tátù kádàrá sódò èèyàn dáadáa tí ó sori ara rẹ̀ ní ájára ájára jẹ́ ìyàwó tó dà ọlọ́run tó wá kádàrá rẹ̀ sódò ànẹ́bí ọlọ́run tó dà ọlọ́run wá ní kó bí èso ọmọ tó dà ọrọ̀ oríire òun òun náà làwọn náà ń já àǹfààní rẹ̀ tó ní láyé tá a wà lónìí torí pé anabi ibrahim tọ́lọ́run jogún anabi ismaila fún èèyàn rí ni gbàfà anabi ismaila ó sọ òun náà dèèyàn rí ọlọ́run tó sọ òun náà lánàbí ọlọ́run ọba eléyìí fi yé wa pé gbogbo ẹni tó bá jẹ èèyàn dáadáa tó bá sì níyàwó tó dáa ọmọ olóore ọlọ́mọ á ṣe léṣo bẹ́ẹ̀ ìwọ̀n tí ìyàwó náà bá gbáfà ọlọ́run tó wá bùn lọ́mọ tí ó gbáfà ojú ọ̀nà tó bọ̀ wọ̀nba eléyìí ni ẹ̀kọ́ tẹ̀yìn ìyàwó wa àtẹ̀yìn ọmọ wa àti gbogbo àwa ọkùnrin náà lápapọ̀ tá a jọ kọ tá a fẹ́ ká kọ́ ká tún wá kẹ́kọ̀ọ́ yìí pẹ̀lú àṣẹ tọ́lọ́run bá pa anabi muhammad sallam pé eré anabi sọ báyìí pé kó ìmọ̀ sọ láti ọ̀nà sókè wọn mọ̀ ẹ̀yà ayá wọn mọ̀ mọ́tì lílàáyé rọ́bìlà àlùmí bá a ṣe gbáyé nù sọfúnanàbí sọ fún wọn pé ìmọ̀ sọ láti gbogbo ìpọ̀sẹ̀sẹ̀ lójú ọ̀nà tọ́lọ̀ máa wọ́lọ̀ máa ṣe ìbádà fọ́lọ̀ wọn ọ̀nà sókè gbogbo ìlàkàkà kí n ṣe sàárà kí n dúnwó ẹran iléyà fún wọn lọ́n gbogbo tó ń wá ṣe fún wọn lọ́ọ̀ni wọn mọ̀ ẹ̀yà ayá ìṣẹ́mí mi lórí tí ọlọ́run ṣiṣẹ́ ni w
wa mo ma ti ti ba simo na tori ti eni fini simo lillahi rabbil alamin la sharika la fa bi zalika umirtu an awwal muslimin olo anabi sallallahu alaihi wasallam ba fi lo ni ko wi bayi fun wa ni pe iru igbesi aye ta ni ibrahim gbe ta na ba gbe atawa ati yawo wa atawo mo wa iru oriire ti anabi ibrahim to se oriire ti ajara to se oriire ti anabi ismail to se oriire yen na olohun olore oba ati jonjo yo tun da ori yen pada fa wa na ti o se fun wa inna la la nuti wa ajra al muksinin olohun ki re lare data ti musubi asi aba won data bu data tan ba se olohun ni ra lare ile ko ma je ko fun wa fun ipale mo odun iliya ile se pe kasi ayo jabi jabi ni dal kudo ni kan ama ka mo wi pe eko to wa nbe fun wa eko igbafa igbafa olohun ma san lesan igbafa fọlọhun pelu gbogbo esi wa le to fun wa lo le de wa ni Nigeria yi na to pe ti en ba ri musulmi ton se to wa Nigeria in te mo ri pelu e ni pe iwa baje iwa buruku imo wa haram imo le gbogbo awon wa ti o da e mo je ki ti wa ko ri be e je ka ya pa ka je ara awon esa tọlọhun oba ti o sa lesa tori wi pe gbogbo bibu ese ko da ropo to olohun da won ni re mo loto yo si se sa won yo si ke won e mo ja fi haram e mo ja fi kun gbe si aye wa o le loni oba laanu ti ma de yo de fun wa gbe si aye to je mo ti tọlọhun lawo ko sa nabi ibrahim o ni ani ka fi mo ko se ni gbe si aye o lo pe je ka si opo odun laye wa sallallahu ala muhammadin wa ala alihi wa sahbihi wa sallam سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله تعالى وبركاته.